a gbọ́dọ̀ mọ ìyàtọ̀ tí ń bẹ láàrin kí ayé ó jẹ àjẹkù àti kó di àjẹkù. Ayé tó jẹkù ní Jésù ní pé kí a má jẹ́ kó ṣègbé. Ayé tí wọ́n bá ti jẹkù ìdájọ́ ló kù, kò sí ní ta fẹ́ ṣe sí. Nígbà tí olúkúlùkù wa wà láyé ni ọba ògo lè rí iṣẹ́ ìmúpadàbọ̀sípò ṣe, òun nìkan ló sì lè ṣe. Fún àánú rẹ lórí ayé wa, Jésù Kristi gba ọpẹ́ kó gba yín wa. Olúwa tún rán ọ̀rọ̀ rẹ sí wa lẹ́ẹ̀kan sí, jẹ́ kárí àánú gbà sí tiwa ní àṣepé gbogbo àwọn àyànfẹ́ rẹ tí a ti jẹkù ní àgbàdúrà pé kí wọ́n Ọlọ́run Bàbá kó sọ ayé wọn di odidi lẹ́ẹ̀kan sí. Ògo ni fún orúkọ rẹ, Jésù Kristi Olúwa wa, àmín. Kí a má gbàgbé à ń wo ọ̀rọ̀ yìí, àwọn ayé tí a jẹkù, mo sì ń fi hàn wá àwọn àwòmọ́ni ayé tí a jẹkù, àwọn tí ó sọnù nínú ayé wọn, nínú àwọn ayé tí a jẹkù yẹn. Ohun tí mo bá sọ ní èyí tó lọ, ohun àkọ́kọ́ tí mo fi hàn wá ó ní pé nígbà tí ọkàn èèyàn bá pín yẹlẹyẹlẹ, olúwa rẹ̀, ayé rẹ̀, ìgbàgbọ́ rẹ̀ yóò di àjẹkù, yóò di àjẹkù. Ohun kejì tí mo fẹ́ fi hàn wá lónìí, mo fẹ́ fi méjì hàn wá lénìí, àwọn àwòmọ́ni. À ń ṣe èyí kí àwọn tí ayé wọn ti di àjẹkù kí wọ́n lè rí. Àwa tí ó sì jẹ́ wípé àti ìnírìírí yẹn kí a má jìn sínú òfin yẹn. Gẹ́gẹ́ bí mo ti sọ pé òfin burúkú ni òfin kí ayé èèyàn kú ní odidi tí Ọlọ́run pè é, kí ayé èèyàn ó yàgò kúrò nínú bí Olúwa ti ṣètò rẹ̀, òun là ń pè ní ayé tí ó jẹkù. Ohun kejì tí ó máa ń fà á tàbí àwòmọ́ni ayé tí ó jẹkù, òun ni pé àti inú àti òde ìgbé ayé yẹn ó máa ń takora wọn. Tó bá ti jẹ́ pé ọ̀tọ̀ ni ẹni tí a jẹ́ nínú, tó sì wá yàtọ̀ sí ẹni tí a jẹ́ lóde, ọ̀ràn ti dé. Bí ayé àwọn tí a jẹkù bó ṣe rí ni, àwọn àjẹkù ayé bó ṣe rí ni. Ẹni tí wọ́n jẹ́ nínú kọ́ ni wọ́n jẹ́ lóde. Ìyapa wà nínú ẹni tinú àti ẹni tòde wọn. Nígbà tó bá sì rí bẹ́ẹ̀, irúfẹ́ ayé yẹn, àkọ́kọ́ ni pé Ọlọ́run ò ní fi irú ayé bẹ́ẹ̀, kò ní tí Ọlọ́run ò ní kóhun ṣe pẹ̀lú ayé tó bá ti yàtọ̀ síra wọn. Jésù sọ pé onílékílé tó bá ti lòdì síra ẹ̀, ó ní yóò wó. Ìlúkílù tó bá ti lòdì sí ara ẹ̀ kò ní dúró. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ayékáyé tó bá ti lòdì sí ara ẹ̀, tí ẹni tinú bá ti tako ẹni tòde, ayé yẹn ti wó. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì kọ́ ló ṣe bẹ́ẹ̀, ẹni tó láyé yẹn ló ṣe bẹ́ẹ̀. Inú fọ́nrán tó lọ, ní tí a fi hàn yín ni pé owó a máa sọ̀yàn di àjẹkù. Nǹkan kejì tí a tún wá rí ní ìsìn pé ẹni tá a jẹ́ nínú a máa sọ wá di àjẹkù. Nígbà tí àparí inú bá ti bá tòde èèyàn jẹ́, ayé yẹn ti dàjẹkù. Ayé yẹn a máa jó rẹ̀wùrẹ̀wù, a máa jó lọlẹ̀ títí tí iná ayé yẹn fi máa kú. Olúwa wa ń sọ pé ó níbi tí ayé ẹ̀ ti jó rẹ̀wùrẹ̀wù tó ti jó rẹ̀yìn dé. Olúwa wa sọ pé kò yẹ kó o ṣègbé. Nínú ìwé Títù orí 1, yá ka ìwé mímọ́ ní ẹsẹ̀ 15 àti ẹsẹ̀ 16. Tí ìpínyà bá ti wà nínú ayé ẹnìkan, ìyẹn ni pé tí ayé tinú tó yàtọ̀ sí tòde, ayé yẹn àjẹkù ayé ni. Torí pé àparí inú ló ń ba tòde yẹn jẹ́.
ó ní ohun gbogbo ló mọ́ fún àwọn ẹni tí ó mọ́, ṣùgbọ́n fún àwọn tí a sọ di ẹlẹ́gbin àti àwọn aláìgbàgbọ́ kò sí ohun tó mọ́, ṣùgbọ́n àti inú àti ẹ̀rí ọkàn wọn ni a sọ di ẹ̀gbin. Ẹsẹ̀ 16, wọ́n jẹ́wọ́ pé wọ́n mọ Ọlọ́run, ṣùgbọ́n nípa iṣẹ́ wọ́n ń ṣẹ̀ ẹ́. Wọ́n jẹ́ ẹni ìríra àti aláìgbọràn, àti ní ti iṣẹ́ rere gbogbo aláìníláárí. Tí àparí inú máa ń sọ ní dà nìyẹn. Àwọn tí ayé wọn bá ti ń jẹ́ pé àjẹkù ni wọ́n ti di àjẹkù ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé ẹran ara orí inú wọn òní máa ń ṣàtakò wọn. Pé ọ̀tọ̀ ni ní òde a máa wò wọ́n lọ́mọ Ọlọ́run, ní òde a máa wò wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n nínú Olúwa wí pé wọ́n ti di ẹlẹ́gbin. Ìyẹn ni pé èèyàn lè máa ṣe ìṣeféfé asán, èèyàn lè máa farahàn lóde lẹ́ni ọ̀wọ̀ ṣùgbọ́n kó jẹ́ ẹni ẹ̀gbin. Èèyàn lè máa farahàn lóde bí ẹni tó ń rìn nínú ìgbọràn ṣùgbọ́n kí Ọlọ́run mà ní aláìgbọràn, òun gan fúnra rẹ̀ dẹ̀ mọ́ rẹ̀ láláìgbọràn. Ó lè máa fírẹ̀ pé ẹni yìí ló ń ṣùgbọ́n nínú ẹni ẹ̀tẹ́ ni. Kì í ṣe pọ́tẹ́ lọ́wọ́ ara ẹnìkan, ó ti tẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ti tẹ́ lọ́wọ́ èṣù, kódà ó ti tẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó yíká. Nítorí wípé bàbá wa sọ nílẹ̀ Yorùbá wípé purọ́ níyì ẹ̀tẹ̀ ní mú wá. Bẹ́ẹ̀ ni ayé tó jẹ́ wípé ó ń purọ́ níyì ni, ẹ̀ẹ̀kan ló lè purọ́ fáwọn èèyàn mọ́, tán bá ti súnmọ́ àṣírí irọ́ rẹ̀ ti fọ́. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run wa ń sọ pé tẹ́ ẹ bá rí àwọn tí wọn ò tí ì bọ́ sínú páńpẹ́ kí wọ́n ní àparí inú, tí wọn ò tí ì di ẹlẹ́gbin, tá ń pè ní àparí inú ni pé tinú mi ni wọ́n ó ṣe. Nígbà tí èèyàn bá di ẹlẹ́gbin, ó ní ẹ máa rí tí ó máa hùwà àìmọ́, yóò máa sọ̀rọ̀ àìmọ́, yóò máa rìnrìn àìmọ́, ṣùgbọ́n lójú táyé á máa farahàn fún àwọn èèyàn ní gbòòrò ẹ̀sìn pé ẹni rere lòun. Ó ní Olúwa wa ń sọ pé ẹlẹ́gbin ni wọ́n, aláìgbàgbọ́ ni wọ́n, wọn ò mọ̀, inú wọn ẹ̀rí ọkàn wọn gan wọ́n ti sọ dẹ̀gbin. Olúwa wa jẹ́ wípé wọ́n jẹ́wọ́ pa àwọn ọmọ Ọlọ́run o, ṣùgbọ́n nípa iṣẹ́ wọ́n ń ṣẹ̀ ẹ́. Ọ̀tọ̀ ni tí àwọn èèyàn lè mọ̀ wá sí lóde tá a bá ti ń gbègbè ayé pé ẹni ọ̀wọ̀ ni wá, ẹni iyì ni wá, ṣùgbọ́n tínú wa lọ́hùn ní kọ̀rọ̀ kan wa lọ́hùn tá a bá ti jẹ́ ẹlẹ́gbin, tá a jẹ́ eléèrí, tí a jẹ́ aláìgbọràn, kò sí bí Olúwa rẹ̀ sì fẹ́ wúlò fún iṣẹ́ rere. Ẹ lè rí àwọn èèyàn yìí kí wọ́n fẹ́ bá ẹlẹ́gbin ṣe, bẹ́ẹ̀ ni wọn ò ní bá ọlọ̀tẹ̀ ṣe. Jẹ́ tó fún yín ní àwòmọ́ni mìíràn tí a fi máa mọ àwọn tán ti di àjẹkù. Ìyẹn eléyìí ni ẹ̀kẹta. Wọ́n gbà wípé a ti sọ̀kan ní fọ́nrán tó lọ. Èkejì tá a sọ ni pé nígbà tí ayé tinú tó bá ti takò tó dé. Ìkẹta ní ìsìn òun ni nígbà tí èèyàn bá ń wá tara ẹnìkan tó jẹ́ pé ìlépa tara ẹnìkan ni, ìtura ara ẹnìkan ló ń wá, ó ń wá nǹkan tó ga fún ara ẹ̀. Ìgbé ayé àjẹkù ni. Ṣé ẹ rí àádáàdà a máa jẹ ayé ẹni kù, a máa jẹ kú. A gbọ́dọ̀ mọ ìyàtọ̀ tí ń bẹ láàrin kí ayé ó jẹ àjẹkù àti kó di àjẹkù.
bẹ́ẹ̀ ni ayé tó jẹkù ní Jésù ní pé kí a má jẹ́ kó ṣègbé. Ayé tán bá ti jẹkú ìdájọ́ ló kù, kò sí ní ta fẹ́ ṣe sí. Nígbà tí olúkúlùkù wa wà láyé tá a wà láàyè, ó ní ọba ògo lè rí iṣẹ́ ìmúpadàbọ̀sípò ṣe. Ìní ọba ògo ló lè dá ayé wa padà sí bóun ti ṣe ní àtètèkọ́ṣe, ó nìkan ló sì lè ṣe. Jeremiah 45 ní ẹsẹ̀ 5. Ó ní ìwọ á sì ń béèrè ohun ńlá fún ara rẹ. Ìwọ a sì ń béèrè ohun ńlá fún ara rẹ, má ṣe béèrè. Ìyẹn ni wípé ntẹ́ fi mọ̀ àwòmọ́ ntẹ́ fi mọ̀ ayé tó jẹkù ni pé ibi gíga ń tọ́wọ́ rẹ̀ ò tó ní ọmọ nàgà sí. Wọ́n yìí tó gèlètè wọ́n fẹ́ mífìn. Ntípa wọn ọ̀ká ni wọ́n máa tọrọ. Ntí wọn ò ní tó fi ṣààyè bẹ̀ ni wọ́n fi ṣèlépa. Ọ̀rọ̀ lọ ni má wá nǹkan tó tóbi jù ẹ lọ fún ara rẹ̀. Má ṣe béèrè nítorí pé wò ó, èmi ò mú ibi wá sí orí gbogbo ẹran ara lolúwa wí, ṣùgbọ́n ẹ̀mí rẹ lèmi ò fi fún ọ bí ìkógun ní gbogbo ibi tí wọ́n bá lọ sí. Ntí mo fẹ́ kẹ́ ẹ rí bẹ̀ ní abala àkọ́kọ́ yẹn pé má lépa nǹkan ńlá fún ara ẹ̀. Téèyàn bá ti ń lé ohun gíga, téèyàn bá ti ní èrò gíga, a máa lé ohun gíga. Níbi tá a bá dẹ̀ ti ń lé ohun gíga, èèyàn máa wá tara ẹ̀. Bí ó bá ti ń wá tara ẹ̀, ayé yẹn á wá máa jò, á máa di àjẹkù. Ńgbọ́ bá pẹ́, ńgbọ́ lé torí ntọ́lọ́run ọ̀sọ̀ èèyàn dà, èèyàn ò lè dà á. Àwọn ọmọ Ọlọ́run òye gbọ́dọ̀ yé wa pé láti àtètèkọ́ṣe, yẹn ni pé látayérayé gan ni Ọlọ́run ti pè bu ayé wa. Gbogbo ń ta ó jẹ́, gbogbo ń ta ó jẹ láyé Ọlọ́run ti parí ẹ̀. Gbogbo ń ta á mú, ibi tá a dé Ọlọ́run ti parí ẹ̀. Ní Jésù fi sọ fún wa pé ẹ má ṣàníyàn, ẹ má sì sojú kòkòrò. Ìgbé ayé oníkálùkù wa ò sì jọra wa. Ètò Ọlọ́run fún ní kálùkù wa kọ papọ̀. Mi ò gbọ́dọ̀ máa sojú kòkòrò nǹkan tí wọ́n fi fẹ́ lòmíì. Èmi ni mo gbọ́dọ̀ dúró nínú bí Ọlọ́run ti pè bu ayé mi. Oní Kọ́ríńtì kìíní orí 7 ẹsẹ̀ 20 pé kólúkúlùkù dúró nù pé ẹ̀. Wọ́n bá ń sọ̀rọ̀ ìpè yẹn pé bọ́lọ́run ti pè bu ayé ẹ̀. Bọ́lọ́run ti ṣètò ayé ẹ̀ nítẹ̀lọ́rùn ń bẹ̀. Má lépa. Àwọn aránṣẹ́ Ọlọ́run kan wà tó yẹ pé wọ́n fẹ́ máa lépa káwọn náà ní ìjọ ńlá tèrò ọ lọ bí bàbá ìṣùwà tí wọ́n pariwo pé ẹnìkan ẹ kálẹ́lúyà tí àwọn ìjọ wa máa kálẹ́lúyà tí ó wá dàbí ìró omi púpọ̀. Ó wá ní kí ló dé, kí ni ìyàtọ̀, kí lọ́bọ fi sórí jìnnà kí ó ṣe. Ọlọ́run ò lọ́bọ nínú ìjọba rẹ̀, kò sì ní nà kí. Lọ wá lépa pé ìwọ náà fẹ́ nírú ìjọ bẹ́ẹ̀, lọ wá sáré. Eré tó ń sá yẹn ló mú káyé ẹ̀ ò di àjẹkù. Ayé ẹ̀ wá tí ẹ̀ wá san mọ́nàmọ́. Ògo ni fọ́lọ́run kò tí ì dàjẹkù. Yẹn ni pé n ti ń jẹ ọ́ àádáàdá yóò tí ì jẹ ọ́ kú, ṣùgbọ́n ti jẹ ọ́ kù. Ìwọ náà wá àwọn ọdún tó ti gbà wẹ̀, wá àwọn àìsàn tó ti rí ní àtàrí àwẹ̀ àgbàkúdórógbó. Ọgbà funfun, ọgbà dúdú onírú ètò àdúrà ó ti tójú bọlé wọ gbogbo ẹ̀ lọ náà. Ìwọ náà sì rèé, ojú kan náà lọ wà. Ọba ògo wí pé ẹ kó àwọn àjẹkù yìí jọ. Ìwọ à ń má béèrè ohun ńlá fún ara ẹ. Má béèrè ohun ńlá fún ara ẹ. N tó yẹ kó jẹ́ gbogbo ẹ̀yin àyànfẹ́, ẹ̀yin ọmọ Ọlọ́run àtẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ gbọ́ mi. Ẹ jẹ́ parí ọ̀rọ̀ ẹ̀ sí Jòhánù orí 3 ẹsẹ̀ 30. Jòhánù onítẹ̀bọmi sọ wípé òun kò lè ṣàì má pọ̀ sí kí èmi kí ó máa rilẹ̀. Ìtẹ́lọ́rùn pátápátá. Ńjọ́ tí gbogbo wa bá tó bá ọ̀rọ̀ débi wípé bí Olúwa ti fẹ́ káyé mi ó rí nìkan ni mo fẹ́ kó rí. Mi ò ní sojú kòkòrò nǹkan tí wọ́n fún mi.
mi ò ní sojú kòkòrò ìránṣẹ́ Ọlọ́run tó wà lọ́wọ́ ọ̀tún mi, mi ò ní sojú kòkòrò ìránṣẹ́ Ọlọ́run tó wà lósì mi, mi ò ní sojú kòkòrò àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà níwájú mi, mi ò ní sojú kòkòrò ẹnikẹ́ni. Ihun tí Olúwa bá gbénú mi ṣe ó ní màá ṣe. Ẹ gbọ́ ná, kí la ní láyé ìta ní fi ilẹ̀ nígbà tó dájú pa ó kú. Jésù Olúwa gan tó níṣẹ́ yìí ó wá ó kú, ìtọ́jẹ́ tiẹ̀ ló ṣe iṣẹ́ tí bàbá rẹ̀ ò fún ṣe kò ṣe, kò wá òun lá fún ara ẹ̀. Ọba àwọn ọba, jẹ́ kí òye yòóyé àwọn àyànfẹ́. Gbogbo àwọn ayé tí ìlépa ohun gíga tó ti mú kán dàjẹ́ kù, tí ẹlòmíì gan tó ti wá fẹ́ kú, bàbá mi náà wàánú sí àwọn àyànfẹ́ rẹ̀. Olúwa lórúkọ Jésù wá ṣe ìmúpadàbọ̀sípò ológo sínú ayé àwọn àyànfẹ́ yìí. Gbogbo ògo kó jẹ́ tiwọ Ọlọ́run. Jésù Kristi Olúwa wa. Àmín.